من يجا ما شاء أوي حياة مربي آمين الشيخ مصري الكبير من زمرات المؤمنين
الرحمن الرحيم إنا عطيناك الكوثر فصل لربك وانحر إن شانئك هو الأبتر. أرى صاحب النسوان يحسب أنه سواء وبينه بينهن بعيد. نعم. ومنهن جنات يفيه ظلالها ومنهن نعران لهن أقود. نعم. وأحلس مدح للنبي محمد صلى الله عليه وسلم وذريته من النبي محمد صلى الله عليه وسلم. نبينا قام الدين والدين مائل فقناة الكفر وهي تشدد صلى يا مصطفى يا سبط الرحمن يا مجتبى يا سبط الرحمن. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الله حمدا لمن قال الرجال قوامون على النساء بما فضل الله بعضهم على بعض وبما أنفقوا من أموالهم فالصالحات قانتات حافظات للغيب بما حفظ الله واللاتي تخافون نشوزهن فعظوهن واهجروهن في المضاجع واضربوهن فإن أطعناكم فلا تبغوا عليهن سبيلا إن الله كان عليا كبيرا. صلوات ربي وتسليماته على من قال يا معشر الشباب من استطاع منكم الباءة فليتزوج فإنه أغض للبصر وأحسن للفرج ومن لم يستطع فعليه بالصوم فإنه له وجاء وأحسن للفرج. الله. وعلى آله وأصحابه ومن ساروا على نهجه القويم فأحيوا سنته بعدما اتبعوا شريعته إلى يوم لا ينفع مال ولا بنون إلا من أتى الله بقلب سليم. أما بعد فالسلام عليكم ورحمة الله تعالى وبركاته. وعليكم السلام ورحمة الله تعالى وبركاته. نعم. نرضى بما حكم المولى ونقبل. نعم. فإنما العدل فيما كان قد حكم. الحمد لله. الحمد لله. بابا وادا الاجوا محمد بشير كوكو ولا الله الاجوا عبد الرفيق كوكو ولا دكتور عبد الرفيق كوكو ولا عفوا دكتور الاجوا محمد بشير كوكو ولا الله الاجوا محمد معروف كوكو ولا الاجوا محمد لقمان كوكو ولا بوبا وانتي موكي اتواتا انجي بابا فوكو ياوني علامة ريوكو ووني دوجورو آمين. ماما والاجة وطيبات كوكولا ماما وفوزية كوكولا ماما ولطيفة كوكولا إيا واقبا توكلت كوكولا عاتي بوبا واتانجي يافون عبد الغني لصي اللهم ودن كوكواني ندوش آمين. لا حول ولا قوة إلا بالله العلي العظيم. علاجي و محمد منير ويولي علاجي و بابا رشيدا قالوا بابا و بابا نفيسا تي اولون في عائشه دونينو لوسين علامري يون ني دارو امين. يا وا اغبا لاتي مالالي يا وا اغبا لاتي لوفا يا وا اغبا لاتي ناريا علاجا وا اومبولانلي علاجا وا مدينه علاجا وا طيبا اتي غوغو وا تانجه يا فون اوما وا عائشه ati gbogbo awon yawa yawa lati kawo yawa lati balawa yawa lati angondosa
ọlọrun ẹ da lamari gbogbo yin amin ọlọrun ojise nla sallallahu alaihi wasallam amin gbogbo awọn ojise wa lati albabello bauchi branch saminaka ati zaria ọlọrun ba dupe fun gbogbo amin wala la hawla wala quwwata illa billahi alaliyyi alazim ike ati gefa fagba ojise nla muhammad sallallahu alayka allahu ya adinani ogawa ya mustafa ya aswabu wa tarahamani sallallahu alayhi ya mustafa ya aswabu wa tarahamani ogisela awon ni won oji a ma se bi eranko sallallahu alayhi wa sallam ti o rorun fun akuko to tara e jade ti agba ba se tun le temi re ba gun a se tun ma mu ye gun pada allah orun fe wure ti ye bi to ba dagba tan to ba ra re ni teisu yo ba tun ma mu ya re gun pada allah o si orun fun gogun tin ye sairul hayawanat ya to si anatikina ba manatika ti wi na olo ni wala kod karamna bani adam oba to pon wale ti o se wale ran ko be allah igba to ga to wa de o jise nla muhammad sallallahu alaihi wasallam won ba orisi yigi me dogun ti won ma so ni asrul jahili to si correct ninu opolo ma nabi adam ama ti oba to da wa ni ama se be allah koda ikan to wa to suma teyin ori be ni pe o fine ke oni ni ka o shigar ke fo ma fun yin kẹyìn náà fún mi lọ mọ àwa ní sàṣàdá kí a kàn fi gun dí igun nígbà tí ìfẹ bá dùn ọlọrun ni a ní ìfẹ allah ọmọ kánà lè mú mi nìyí wọn lè mú mi náà tì ní. ìdákanáà ọ̀rọ̀ sọ́nù ọmọ rẹ̀ ni ẹ̀yẹ kò nà lọ́wọ́ mọ̀ ní kí ọ̀rọ̀ tún mí ní ọmọ rẹ̀ ni. kẹyìn ọsẹ nǹkan bọ́lọ̀ tí ń fẹ́ òun ló fa ń jù bá a ti jókòó ìjókòó tí òjíṣẹ́ ńlá dá sí ni ẹni bá sì kó oríire ràn yàn èèyàn náwó oore sì padà la fi gbọdọ̀ ṣàṣà láti fojúṣẹ́ ńlá. bàbá wa àgbàlagbàjì ọlọ́run kó bá wa kẹ́ wọn àmì bàbá wa àgbàlámúnigun ọlọ́run bá wa kẹ́ wọn nana sheikh kamal din adabi rahimahullah àwọn ni ọlọ́run fi ibi tá a wà lọ́sàn án kẹ́ allah gbogbo ọjọ́ tá à ń bá ṣe rere lásìkò yìí nínú orí ilẹ̀ bí ni ládàárí ò mọ kan bàbá lára allah à ń sọ̀rọ̀ wọn lọ́wọ́ lẹ́jẹ́ wọn náà tún wọlé allah aláìka allah ya ọ̀dínláàni ọlọ́ sheikh kamal din adam ami bàbá ọkùnrin ogun sheikh adam rahimahullah abdullah al-ilori ọlọ́mọ akẹ́ bàbá ami àwọn tó di gbogbo ayé yìí mú ọlọ́mọdé wọn ṣubú ami bàbá wa mudiru markaz alimu sẹ́gun ọ̀tá àtàlàáfíà lákùn ọlọ́mọba yọ̀ǹdẹ̀ fún ami bàbá wa zainul adabi afisa olahuma alamafi aburuse wọn ami bàbá wa ijina rokanpa afisa olah ọlọ́njẹ́ alẹ́ sanjọ́ dọ́jọ́ alẹ́ ami na ala hawla wala quwwata illa billahi aliyu alazim téèyàn bá fẹ́ mú nǹkan lórí ajá tọwọ́ rẹ̀ ò tó na'am téèyàn bá ríyàn gbé ní kọ́kọ́ lọ́rùn tó bá fi rí nǹkan náà rí òun láàkì ni abẹ́ tó gbé kọ́kọ́ lọ́rùn ẹni tó gbé yàn àwọn àfa wa àwọn náà jẹ́ kọ́rọ̀ wa orí báyìí allah àwọn náà sọ nǹkan fẹ́ fọ́lọ̀ wọn lọ́wọ́ sí gbà alhamdulilah ọlọ́run bá dúpẹ́ fún gbogbo wọn. bàbá wa tí àwa bá lálejò na àwọn ni chief host al-imam munirudin allah muhammad sheikh allah adama allahu hayata uma al-afiya ọlọrun ni badada yin jẹ baba amin ọlọrun sẹlá muhammad sallallahu alayhi wa sallam wala yazidannaka kathiro amin tọrọ yóò bá yàtọ yóò máa dà sí ni amin ọlọ́ọ̀nù kan tẹmọwí ọlọ́ọ̀nù kan bẹ́ẹ̀ ni ó rí ami ọlọ́ọ̀jì sẹlá muhammad sallallahu alayhi wa sallam òfin tí kíná ìbíyín tó wọlé na arọ̀bání adamalawo haya ọwọ́ gbàdọ́jọ́ alẹ́ ami gbogbo àwọn àlùfáà ni mo kí lórí jòkóó ọjọ́ ti lọ púpọ̀ mo kí àbúrò mi sàn al-imam al-mudir al-khatib al-wa'iz al-muflik al-nihiriru allah al-sakhi allah alaji wa muhammad misbahuddin alwazir allah adamalawo haya ọlọrun ni faburuse yi ami igbesi aye yi o to ni dirasa
kini mo wi derasa study case mo bi ni tin e ma fi gbe saye se study case yo ra yi re se gan Allah o tun wa pade anu Olorun Allah gbo ti ma nderu bayan laye fear of unknown ati fear of unseen ti ja won yo de yan gbo ere yin ma ka ya di ti o di bayan e si so Olorun pe lana Olorun si la Allah eyi ti opo nu wa o fi raye se oni nta ri ni ma deru ba emi o mo pe yan ma beru ti o ri Allah ebi ma yo ni ah a fe ma gbo en ba ti bi meji meji gan yo ti totan Allah injo te ni o ba wa bi mewa ba wa njere mewa yo ni ah mo ko mo pada yan bayi ah Olorun ma no ba bi Allah ngba mewa bara moto de lojo odun chai ti mewa sanwo maka lodun kan na Allah meji ti e o tun wa pada le sanwo yara meji ton gbe ijoko la fun rara re te ba tin bo e ma bo e ri ijoko la fun rara re yo la wa bi lo la ma awon eleto kan fun won lai baba aminin baba yawo e se to kabiyesi wa eni owo gba ni won wa bi la eliya salimin awa na na wa yesi baba lai sabo ga ya ni wa bi salati إذا شئت تلقى إليه المكارم واجب الوالدين وعالمين وسلطان بلدين لا تبوك البعالمين ẹkọ agasi ẹdaku sallallahu alayka allah ya adinani ya mustafa ya sabata rahmani naam ya mustafa ya sabata rahmani gbogbo eyan afa ẹdaku alaji wa baba beji baba beji meji ta rin ti beji eleketa Allah Olorun si rorun amen Raja Abdulwasi Olorun sa pale yi amen Muhammad Tajuddin Alfa Muhammad Tawfiq Alfa Faruku bene ah moki omo mi Abubakar Misbahuddin ekari eso rire amen Alfa na Shabili Aduari Oga o Olorun ji sella Muhammad baba wajibi keni bene Olorun ba duro ti baba oyin lo won afa baba oyin lola baba oyin lola Aduari Oga oyinlade awon oga wa repete lati Zaria baba imam fun baba wa al imam fun moinu di maslasi ofa ni Zaria ni Zaria baba Aduari Oga magba baba wa al adabi lati Zaria awon ara Zaria eni yi ni won pupo Allah beni aye fe gba wa ninu ilu yin ju kaduna wa lo adamallahu hayatuk kai baba de e tejule kaduna wa funju bi eni ti won sopa chai ti oju sama si teye fo Allah Allah ni da lama ri yin ru amin da jisallama sallallahu alaihi wasallam mo ki dile oko ku tito alaji wa Abdul Geni Allah ti o je kawo meyin wa nu le wa Allah girimayin pelu girimayin bolo ti pe yin leyan to professor wa nu le yin doctor wa e pada kawo eyin ni Allah ni e afa n ta ran kon emi o se ba n pelu ya re awon mo se ni e gba mi Allah ngo ba ti fo mo lomo loyin Allah e seun e ku tito chai Abdul Geni o sanjo dojo ale fo amen Allah ji sella Muhammad sallallahu alaihi wasallam iya wa ti Abdul Geni tara won jade ati won tan je ya fun eseun Allah e ku ai lost yarin mo ba be lowo ko si bi okunrin ba ti fe ka ye omo re o da to ti yari o ba fe ka ye re o da ko le da Allah ti okunrin ba si se tan to fe ba ye omo re je ti yare ba ni aye re o le ba je wala ko le ba je Allah dama Allah hayatukum be ni yo ja keyin ya ninu ile pe seun lara Abdul Geni se ri be ti wa seun to Abdul Geni lo kare ju Allah bi o tun re bi o kare
oro re o da yo dojo ale amen bo ti ku awon obi jare ni ti daada yi gbogbo jo taye ba njaye to mo re o ba ku ojade ba ibi orire won mo ku ojade amen wala la hawla wala quwwata illa billahi la aliyul azim alaji wa muniru dini awon da awon no e ma to dide ma o e joko ma jo e ku tito olohun seun alhamdulillah gbogbo n to ku te so fọlọ ni koro ati ni gbangba olohun ba se fun yin amen n te fi ma saye baba olohun ba ko le yin lowo amen la hawla wala quwwata illa billahi la aliyul azim ya wa gba la to fa e ku rire alhamdulillah e se mo lo le oko e tun si omo omo allah ninu kadara telomi ko waye ko se olohun amo ko ni simo eyo kan lo le oko allahu akbar ki se se kadara ti e to ko nu chai njo ta ti wa elomi o se freedom fo mari pede woli mari pede sileri pede makari ko pede ko mari allah masalasi ni uno si selon eni ti si npe yan lo so su pe e ma binu e dakun e ni la to de omo yin kan lo tun fe se woli mo nbe se kan jo ni egbon re nu awon aburo re ni o tun se o na olohun lo kan se un ko allah iya wa gba lọ to fa mu ki ku rire alhamdulillah alaja wa madina oro re o dayo amen oku ere suru to ana o ana re suru ana ni juwe oni allah gbogbo n to ku to lo laye dunun lo fi lo pelu ogo amen eni nu re ba ti baje ri laye apere pe nu re o dun ni eni ti nu re ba n dun ni ko kun fadua ko mo banu je lojo ale allah alaja madina oro re o da yo lojo ale amen iya wa gba iya malali e ku tito e ku rire olohun seun ti o pa isama yin lo won o ba pada juwe bi ton ti bi allah taburu ba se oto ya to mo chai ijo na ni won mo pe yin ko le bi oba ti o se be aba yin dupe fọlọ alhamdulillah o wa ni e gbodo si baba re gbodo de chai olohun seun pupo alhamdulillah ti o kuyin latana ko to do ni olohun o mo seun alhamdulillah a man ta gbe fun o to fi ni ori bayi dakun olohun badu awon obi tin gba lori wa je ti wa no gba lori omo o la hawla wala quwwata illa billahi al aliyyil azim mori tope nikan to mo ya malali ri be ni an nikan na jade adua wo gba dojo ale amen mori abuki olohun seun alhamdulillah ekun ayo le nsun awon tan mo o ni le ri tan dupe won ma na ti a se pe yo pada dun i ma dun kan ni lojo ale allah yo wa dun ta fi lo pade olohun amen wala la hawla wala quwwata illa billahi al aliyyil azim baba wa maka ju olohun ba wa ke won amen iya gba ni ile olohun ba so pele pele amen iya rin olohun ba sale kun alaafia amen iya keke wiwa yin ati pada ju odun ju be ti wa lo amen la hawla wala quwwata illa billahi al aliyyil azim olohun seun alhamdulillah aisha o seun ngbo okari yes oga wa ojise la muhammad sallallahu alaihi wasallam baba wa kabiyesi se mo le ka hadith ti mo fe ka yi ojise la won ni teyan ba le romo meta to lo le oko tokunrin o si la so wo ri bayi baba re ati yari wa aljanna allah sahabi kan ya rasulullah to ba mo meji nko ojise la wa dori kodo olohun wa fun won ni yonda oni to ba ri meji na to olohun lo n gba wole sahabi kan ni ya rasulullah sallallahu alaihi wasallam ko me yo kan yo kan ojise la dori kodo olohun lo n gba yo kan na to re yo kan gan o easy lati ri allah lati ri to ati ri eyo kan to anokun la ko se gini ko rorun ti won ni si la so wo bayi chai ni century ta wa yi ti gramanya yale chai no good ìyá tó ti lọ́mọ nílé ọkọ ọmọ rẹ ọkùnrin ti gbéyàwó isi tó yálè chai no good ọmọ rí sí òsì ládùúgbò yín ni àbẹ́wò lórí tọ́ mi allah dàbàláwò ayátakò kò yẹ kọ́ mi rí tó rárí grandpato náà tó yálè tọ́ tó rá sọ ti grandmanny sí ọmọ rí ìwọ náà lọ́mọ nílé ọkọ ọmọ rẹ ọkùnrin ti gbéyàwó ọtọ́ yálè boníká kókò rẹ sí ọ̀lápẹjúwe rere kò ní kọ̀rọ̀ tó lè fi bẹ ọlọ́run chai nígbà tí èèyàn bá ran máa lè tó o bá sì jáwọ́ bá ti ń ké fún ọ yìí
omo to ran sale fe gboyunde to lati bo ori ibu ti o wa wa nbe ni pe o pada fe lo se to ro ni fe ka yo mo o wa pada gbe lo do doctor to bo se yi tun yi to se fun eni to mo re loyun fun chai ta lo mo o to le mi na ni eyin na wa njo ni be ni be yo ba ti ja ori ibu bi ti rinu allah aisha o seun alhamdulillah to so mo ko eje ojo mu wa lara re ko so mo ojo mu ti wa le oko ti yali allah si ogbo enu mu fi so adamallahu wa hayatakum ni alale ninu omo ta bi be lo de san de dire ya allah ko bara nun le ara ni ya re ju ko duo bo ti duo lo allah o passi gogo teyan fi le le obi le oko to ba se meteta ni ya re o si bara ti neto allah jale o yale ko si wole ologun allah meteta to ni wa si fun o to ba kan diyan mu opodo ri le oko gbe allah adua yo gba dojo ale amen asko ti logan chai abdul gani ma gbo o tin lo wa zi awon eyan ti elele to ba ti di meru ilun le yin o dun ogun owo ti mo fe ko so nfe abi ngbenu lo askina min haythu sakanta min didiko e ba ti ri gbogbo okunrin ti o begbe pe allah e lo wo nu ile bata yawo ri pe meta allah damallahu hayatakum iboro yawo ri o si pe meji allah gbogbo ẹni tí o bá lè tọ́jú ìyàwó ọ̀nà rí o lè là ìpè kọ́ allah kùránì rí askinu húnà ẹ fún ìyàwó yín gbé mi nílò sọkántún ní owó dídì kọ́ òdìdí ọ̀rọ̀ nu ẹ fún ìyàwó yín jẹ ní dédé tẹ ń bá jẹ ẹ fún wọn wọ ní dédé tẹ ń bá wọ ẹ fún wọn lò dédé tẹ ń bá lò ẹ fi wọn láyà balẹ̀ dédé bẹ́ẹ̀ bá ti ń fẹ́ fàyà balẹ̀ wàlẹ́ túbọ̀ rúhùn kùránì ni ẹ̀kọ́nà sí lókè òdìkejì kí lódìkejì kí ìyàwó rẹ̀ wọn rántí rẹ̀ kò ní yẹ baba lágbájá ń bí ọmọ ṣé ò sí rú wọn ni baba rọba ni kẹyìn ó kàn rántí ọkọ rẹ kó sì kò sí baba lágbájá ń kọ ẹ̀dàkọ ẹ bèrè yẹn gidi tó bá ti jẹ pé sẹẹtì tó wà ọ̀nà rí o lè là. Àwọn ìyàwó mi gan mọ̀ mi pé mo yí lórí gan bẹ́ẹ̀ tí ń wò mí. Allah. Mo mọ̀ tó yẹ pé mo ọ̀pọ̀ yí lórí kò sẹ́ni tí ó fún ọ lọ́mọ. Allah. N gbà fún ọ lọ́mọ tán lọ tó fi orí rẹ tó yí hàn. Mi tún dán yín. Kẹ́yìn ó ní bàbá ìyàwó mi, ẹ̀mí kí wọ̀n, àwọn gan mọ̀ mi. Ẹ má pàdé ìyá ìyàwó mi báyìí, a mọ̀ bí la fúnra wa ni. Ní ìwọ tán fọmọ sàánù rẹ kọ́ mọ̀ bá kú àkùrùn. Allah. Kọ àwọn àna yẹn ni wọn sọ pé èmi máa ń bìlà fún wọn ni àwọn mọ mi gan mo sì rí gan. ìdúndà yìí kò rà ní. ẹ má fara ni obìnrin tí wo mọ. abdulgani jẹ ìyàwó rẹ o máa rántí pé ọlọrun o bùlá ìṣe wa wà látijọ yìí. tẹbi báwọn kẹ bá yé èèyàn ti da tí ẹ máa fẹ ìyàwó ni mi ò bá ti ṣe igi tipẹ. àmọ wọ lọ ra o. tẹ́yìn bá ti fẹ́ jáde lé láàárọ̀ tóbìnrin ò bá ti lè pè yẹn pé ọ̀nà rí ó là ẹ lọ rí ẹ bọ̀ rí padà á nù lé ọlọ́sùn tọrọ fẹ́ẹ̀lì níjẹba. ó níbi tó dùn obìnrin inú dé kódà tó bá jáde yóò tún wá bọ̀ nídìí ọkọ̀ àbí ní dimanche rẹ àbí tó tẹ́ ọ̀nà pẹ́ẹ̀pù ẹ dúró gbàdúrà láàárọ̀ yìí. ní tòǹdà yìí àbí kò ti lọ kó pè ọ lórí fóònù ọ̀nà yìí ó là ẹ dé láyọ̀ kí ló fà á bàbá wa pro àmọ́ ń ká sọ kẹ́yìn ọ̀rọ̀ tájọ sọ kẹ́yìn láàrin olólùfẹ́ tàfi ní sọ mi mọ́. kẹ́yìn bá wa rántí pé èpè lágbèrà wa sẹ́ kẹ́yìn kan tó rántí pé bólé ìwà ẹ máa bọ̀ ìbànújẹ ni ó pààyàn. péjọ tí ó kú o lè mo sì sépè fún ẹ jáde ni o. tàbí kó ọkùnrin rántí pé wàhálà mo sì gbé sépè kẹ́yìn ló jáde o wàhálà mo gba létí níbi tí ń wò mí nù kódà kò fèsì. ẹ rí ọkàn lọ bàdé nu sáré. ṣe dáadáa pẹ̀lú ìyàwó. wà á kún náà láti hamlin.
se baba re nbe mama nko mama nbe ma sadua gan fun baba ko mo isara gan allah so wa ri mama tin be un toju won gan ma wa ja ise ojo njo lo je ma ti e wo bi olorun ba nbo la siri gan amen oran ma ka oro ko fun o amen a mo gboro oro ko ti e ko to ra ti ma re allah ke mo wi gboro oro ko si gboro saju ma re lo maka allah koda ti ma re ba ti lo tun ma re ran to ba wa lowo yen meji aisha wa ba nsin ma mi lo maka o si won lo ni leyan ti se nu ma jo jo njo lo je ma ti e leyan ba ti jo njo lo je ma ti e won o bu ninu ti e gangan fe lo ni allah adam allah hayatakum to ba ra so 10000 faisha roni 15000 fun ma re allah oni 12000 fun ma a so re o gbodo won ju ti mama to bi onu lo adam allah hayatakum se ma re fa to fi sira lafia ja ise o je die to ba le je ko wa ma je to ma re po allah gbogbo eni ba je won ko gba ko ni pada fi be ri je nu to ma eyi to wa mo ko re lorun o tin je to ma ma allah ko lo tuwo kun o kan ra plasma fun ya oko re o si gbe ja kale awon ni kila laja fe ma wo lara tv won si ra fun ya re okun lewo e se won ana ma mi ji se won le gbe tv wa le ah ah allah hayadakum ma dupe se o ba ni dupe ah e ma se un mi su le pe mi lana o le bun mi la so ta fi se yawo e se un wa allah ori ti yin na o si pe to e ma bi o ye so re si emi o ni ma toju ana amo ma ya yin na se pataki allah toju ma re dada ya allah hayatakum to ba ti toju ma re ona ri o ma la wa toju yawo re ona ri o ma la Allah ko to gawi sallallahu alaihi wasallam Muhammadin ma fori gban waju Olorun lara yawo re bi ti wo mo Allah ko rorun ke yo to mo ko ri bayi ka si fe nikan pe ma mu lo awon ti won ba roju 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 tan yondo me won fun yan ko ye kan guro banu je bi ti wo mo la todo eyan Allah se yan ba je to mori Allah o wa so fun ya yawo re e to mo yi o eh o nbu won to ah alaja omo yo gbe ko eto won ni o gbo allah ani eto omo ah ah omo yo omo yo leko ko bodo ri be abdul gani se mo le bere oro kan awon tan fun olomo ore na fe se oni abika ore eni ba se ni lori kila se fun ebu ana o si lenu re o titi dojo ale olohun ti e ni se obe amen baba binu yen gbe binu mi to ba fe mokunrin san iyawo eni a ma bi ninu ama won okunrin gidi tan ba binu won ma de fila ni won awo bata won ajade nle allah awon okunrin san nu to tan ba se nbo won ya itri kan won ra nkan jiji ati mumu bo allah o ri pe to bere ba bi onu gba laaro to ba le ni suru jade ba to ba de lale o ti dana o si lo be bu ko to jade allah to ba wa de to ba tun wa ri po to leju alaji si o si sele ah si o si bo o man to wi la ame phone ke o ra taro o ye ti e je won san bi se allah o ko fe para re allah a ma to bi ni na ba tun wa le leju awon lodi keji re tun wa to iwo kunrin iwo na fa holanda da holandia da holandia asi gbe suya wale to ba kokon gbe sori te o wa ni lagbaja gbe tuwo ewo lo si te gbe wa ani emi na mo ko si ni satu allah ba ti o ba itu o si nwo e so run beji lale ejo won ani o mi gbe satu mi satu in ti so ni wi pe o di o gbodo sele ninu ile re allah hayatakum okunrin gidi yin o di koda ti yawo re ba fe yin o di iwo wa create idunu ninu ile allah tori ninu ile ti idunu ba wa ladua ti gba adam allah hayatakum o di laye li ti wo mo agoko yo mo jo bi eni po oro fun owo oro fun ile re lo fe ko da allah toro olomo ti o dagba ninu ile na un gbodo dagba ba o di ko mo wa ma ni ah mo mi wa yan kini kan o di tan ba bere pelu daddy bayi won le susu be dogun
Yohani ah mami mo fe jo ngba ya le yodu odi osu be dogun osu mele lo mo yan bi odun o de ranti osu na ngba ti wo na yan Allah adab Allah hayadakum Abdugeni si daada pelu yawo re ima jo ne yan la ni adua re o gba amin o ye ka so ju ba n lojo ti lo ibada ma ti lo ibada si pataki alamisi jima alamisi mande ma gba we ewa mo so fọlọ pe gbogbo rire to ba ye ka ri nu kini ọlọrun a toju re fa awon mo ta fe bi Allah ebun awon mo yin ti o ti de eyan ma sare omo keyan o to bi ni ko diba to ba daye to ba ti daye won ti ri nti o da won le fọkan e saju ota lara omo ọlọrun gba fun yin amin ọlọrun ji sallam sallallahu alaihi wasallam yo ma lo bi ti o ti ma gbesin dawa ni o ma lo ni o talimu ni o ile keun ni asalatu ni o ko sa ma gboro ọlọrun Allah ti o ba wa lo modo afa to fi si o oh an ba yanju o yawo re ko kan mi o lati so ti toro adu ninu orin ta won mo kole kan won ni ki tiju lati so ti toro o ka lele leti yin ni be ti n ka won mo ka won mo ka won mo tan se baje so ye kan tun ma gun mimbari Allah o ye abi ki lo le nbi te le so se mo ni awon te mo te mo te mo so ye kan to gun mimbari ba ba gun so ye keyin o to leyin won Allah sheo oto lo ni ke woto la fa a fo olohun isin to olohun o fe keyin o kewu lenu mi pa fa ni Allah dam Allah hayya christian na gbo larbawa ni le larbawa awalu professor en to koko gba professor akoko ni luga robia arabic language first professor ta ni nigeria christian ko gba islam dola Allah ni university of ibadan ko ma kewu lenu wa mi pa fa ni o sheo fasalihatu sidadao aisha masalihatu o gbọdọ pọ ile awọn afa lo ti jade anakumullahu to ba kan ba wa ti saye wa n gbọdọ gbọ pe o ma ni misiri lo se bayi Allah o ti to onile oko adamallahu hayatukum awọn jama ta n ko kala sagan won pa buruti pe won gbọdọ gbọ pe o ma ba ni misiri lo se bayi adamallahu ile wo ti mo bi lati nu Allah lo je ambassador gidi ni bi ton lo kan ni ah bo ti godo ri na o ma fa na pe Allah mama re o ma wa fa ni baba re ni olon ni ladani ni baba re atwaluhunna unqan awon ti olon ni won o re waju laliki ama ti giga won ju gogo ye lo ta ma ri mole lara won o lan ta ba n pe run Allah ti ba se lu ti o leto ninu imam ati ladani ta lewe ko ma gbo osu ladani ni je ka ma ladani o ti perun ki mamu to ah asko run ti e ti to e ba n ro mi age ladani ni ta ladani ni o ta mamu ji je ka ma ja sin le yi ngba ba wa ojise la muhammad sallallahu ala muhammadin oni imam e ye ja si ama ladani ya ma ja si Allah emi ni je ladani maslahi wa ma ja si to e bo so si te loko tun tori e pe ah ani je ladani se baba re ona kini ona keji ona keta ni nki gbe olohun to ba kan pe omo baba ladani ni omo awon afa ni o ti to oni wa si aisha be ye ba kwa sala sa o le jiya oni ya o Allahu hayatakum to ba dele oko re ba ti bi o ba ti to ni omo si Allah ji la ro forun ko re meji kunle ki oko re bayi ko wa sadua fun ko wa gbo le olori ah aduke oro ri o dayo Allah adua ri o gba Allah ona ri o la Allah bi ya ya re ti sinu o ya ya Allah tori re fi sojo sara re awa dagba pe aba dagba ba ti aba ji laro awon yawo wa wa palo wa ki baba wa ta ma wa pada baba wa pada lo ki an ninu yara won loko Allah eyin melo le nse won ibo se mo le bere bere kan anakum Allah o to ma wu mi o down wasalahatu qanitatan hafi ma ko sawo be na si ku se won si ku be ti mura ikeyan ma lo de ode yawo won ti wa de na na ko boloda boloda bo se ere gbo pe aisha lo le oko to pada nu le ko lo bo aso to wo eh iwa re ni alaje fo ni kan aso ite ba ran abo te lo tesa e da ko e ya gona e si ma se bi oko liwa ki de ni de de ni
ìyàwó tẹ́ bá ti le jú bẹ́ẹ̀ ni wà sí ni ó mọ̀ lé sí. Bó ti rí nù. Mo rà wọn kata le jú. Wàhálà àṣẹṣẹ bẹ̀rẹ̀ ni lọ́sẹ̀. Nígbà tí ìsinmi àṣàlátù kan tẹ́wàá ni àṣàkì máa ń torí kó sọ̀rọ̀. Níbo? Nígbà tí mo rí pé ò ní rọrùn náà mo fi sẹ́lẹ̀ ibi tí mo ti máa fún un lófin. Allah mi mo lẹ́nu mi. Ọ sì lè gba máìkì á lè lọ tán bí òtí ọlọ́run. Ní àná ní àná tó ń gbogbo aṣọ oríire báyìí. Allah tá a bá sẹ̀ ń wà ní lọ pè ìyá rẹ̀ wá. Ṣé bẹ́ẹ̀ láì bẹ́ẹ̀ kọ́? Bẹ́ẹ̀ni. Wọ́n a mọ bú ẹ̀yà wa báyìí. Allah. Bíntù ọfẹ kori bù rẹ bọ ọmọ ẹ ala ẹ nisun ẹdakun. Ọlọ́run mọ̀ ní ọlọ́run ẹ inú bù níbi ẹdakun. Èmi kọ́ mọ ràn. Àwa la sì sẹ̀ ń sì mọ bú ìyá. Ṣé àwa aṣọ oríire? Aṣọ oríire. Ẹ̀dẹ̀ wò ní ìsìn. Níbo? Kunle mbẹ yóò akoko wẹ yi emi abo ma baba rẹ ni ọkun sọri pe ọri tọmọ rẹ yoni ẹyin na ẹgọ ta lo sẹ ta le nba wi kí n tèmi èmi mo ní ọlọwẹ lodo. Báwọn àtòní ti rí nu Aisha ṣe bí ìtànà téèyàn bá ti ṣe bí o ti yẹ kó ṣe yóò rí bó ti yẹ kó rí. Kò sọkùnrin tí ò fẹ́ jẹ́ sásìrí ọkùnrin fún ọ. Ìwọ sájú ọmọ ríra rẹ bí ọba nínú ilé. Allah. Kò sí ń tán fẹ́ jù bá ń lọ. Téèyàn bá ti lè fọkùnrin nípò kó sáwọn rí rẹ bí kíni. Ọba. Sọrí tọkùnrin bá ní kọ́ọ̀pù bá ń fọ mọ́lẹ̀ ìwọ sábà fọ mọ́lẹ̀ lédè bá. Má sọ fún pé Alhaji ṣé ẹ ti máa tà nǹkan ara báyìí. Kọ́ọ̀pù tó ń wá yìí ti ń fẹ́nu wọ́n máa fẹ́ kásá lo kíni. Ipò ọba afọ tán. Ọfọ ẹ̀yin náà lẹni afọ. Ìyára mi. Àmọ́ tó bá ní a ṣé ẹ mọ iye tẹ́ ra kọ́ọ̀pù yóò ń bá ń ṣiṣẹ́ owó àbí. Àbí mo ní ọfọ́ kan bí mi pé tọkùnrin bá ti ní tó ń fẹ́ ni ìwọ sábà fẹ́ èèyàn máa rí dùnú gan. Ṣé bẹ́ẹ̀ àdúrà rẹ ó gbà. Ami. Tásínú ọkọ rẹ àṣírí ọkọ rẹ ń gbọdọ̀ gbọ́ yàrá kejì. Gbogbo obìnrin tó bá lè tó àṣírí ọkọ rẹ ọmọ òun ète èèyàn. Ọ̀n rò pọ̀ ń sọ ẹ̀dùn ọkàn rẹ ni àmọ́ gbogbo àṣírí inú léyìn lọ ti sọ fọ́kàn. Ó wá pa àwọn àbúrò rẹ. Àǹtí àjọ tẹ gbà ń jò ní kàmọ́ dákẹ́mọ́ ni ara ilé rẹ ó tún ti gbà. Ọkọ yìí ó sọ yín lórí ibu o. Èèyàn mélòó náà wá gbó lọ rẹ tọrí tán sọ lórí ibu. Àjọ náà máa dá àwọn máa kó lọ́jọ́ alẹ́ ni láàárọ̀ ọmọ. Ẹni tí ò bá ti lè dájọ́ láàárọ̀ ọkọ kò lè rí pa kú láàárọ̀ ọmọ. Ó wà ní ká máa dákẹ́ ẹ sáwà ilé èdè yẹn gbogbo ní táko ó tó fi sanwó ṣọ́ọ̀bù ní òní. Àǹtí fúríjì yín ara ilé rẹ̀ ó lọ́ọ́ bá ń tún ṣe ló ta. Ọkọ rẹ̀ nù. Ó yẹ kọ́ ni sọ pé wọ́n ń tún ṣe lọ́wọ́ ń gbé wálé ọ̀ sì àmọ́ n kò ṣe pé ọ̀tá ọlọ́run ni wọ́n náà ẹ bá tún fíríjì ṣe wọ́n náà gbé lọ àárí fíríjì ẹ bá tún ẹ̀rọ ṣe ọgbẹ́ ẹ̀rọ lọ ààrẹ rọ. Ààrẹ rọ wọ́n náà lè takọ́ bí ọmọ rẹ bọ̀ ti ṣe. Ìyá tán nílé ka ìbí mi máa hà mí lọ́lá. Àìsà ṣe dáadáa o ìmọ́tótó ṣe pàtàkì púpọ̀ mójútó mọ́jọkọ̀ rẹ ó gbóòórùn n tí ò da lára rẹ bí tí wo mọ̀ ní ṣẹ́jú tóbìnrin ò bá wẹ̀ lójúmọ́ pàápàá kò ráàyè wẹ̀ ẹ̀ẹ́mẹ́jì lóbìnrin wẹ̀. Lójúmọ́. Ọ̀ráàyè pàápàá ọ̀wẹ̀ lẹ́ẹ̀mẹ́jì. Fi kọ́ra àásì ìjọ wẹ̀ pẹ̀lú ọkọ ẹni ni èwo ní ń palẹ́rìn ní sọ. Ẹ̀yà Adámọ́lá ayé àdàkọ̀. N tó fẹ́ gbọ́nu àbí àájọ máa wẹ̀ pẹ̀lú ọkọ ẹni ni. Ìfẹ́ máa fi dàgbà sí inú ilé máa fi dùn. Aisha gbọ́ mójú tó ń jẹ rẹ̀ tí ó bá jí jáde lágo méje bí ó ti jẹun àárọ̀ kó tó kó ń lé. Tí ibà tètè jẹun páàkì oúnjẹ rẹ̀ sínú kúlà bí ó máa gbé lọ bíṣẹ́. Tọkùnrin bá máa jẹun kó ń lé láàárọ̀ tí ó sì bọ oúnjẹ alẹ́ lágo mẹ́fà rọ̀lẹ́ ọ̀pọ̀ orun ẹ jẹun ọ̀sán ta. Ẹ̀mí rẹ̀ balẹ̀ pé tí n bá fi délé ìyá alágbájá ó ti dà. Àmọ́ ìgbà tó wá dáná sínú tẹ́lẹ̀ yà sámú. Ẹyin náà ronú bẹ́ẹ̀ ti ronú látàárọ̀ ẹyin náà sinú lẹ́yìn asámú ẹni tó ṣe báwọn ní dasari ọkọ rẹ bá ti gbàwẹ̀ tó yìí búrẹ́dì àti mìíràn ni ọ̀pọ̀ sáárì rẹ̀ ìwọ́nu ọlọ́ọ̀nù. Aisha ìmọ́tótó ṣe pàtàkì ẹ̀ẹ́kejì dáná fún lásìkò sì má fòrùn dùn ọlọ́run ní fàlàfíà. Ìyá ọkọ rẹ Aisha nínú àwọn orúkọ tí mo fẹ́ bí ọ ìwo bí. Ọmọnulẹ́ni.
ninu awon oruko ti mo fe kai iwo lo ko ya ko re nbe ma mi lo ko won ni abi mama abalaja abi mami abi grandma abi yagani mama omo gbe daji o Ebolan tobi Allahu akbar ma mi la ma pe adamallahu hayatukum chai ba yo ba ni o ma kaduna be ni o ma baba wa idi e ko e mu lo le ma mi la ma pe yo ko eni ife wa ma daga ya wa ri oku ni mu wa ma bere pe alaja in ba o le bi ele yawo ga ninu lo do me Allah o ma ni o se to ba dohun to ba ti se yawo eyan ma ni soro Allah se se o ma lohun mo isoro ya ko eni loju eni o na ma tin so dide nbe ma ja ko ti abo na ma tin so npo oro ya iye gram oro adide nbe o ba le dan lake o ti dide ku nbe oro ya ko re ogbenu re bo ti wo ri hagaga on lo bo lori re ton feun Allah si dada pelu ya ko re oko re legbon laburo awon ebi re no ma le ebi lara re o Abdulgani ma fura to ba ti ra won ara le ile re mo dada bi ti tele iyawo re nu o ti le antanu lele ore ari yan lore si wa wọ́n dọwọ́ rú nù gbogbo àwọn ọ̀rẹ́ rẹ máa fura tó bá ti rìn ọ̀sàkéèsì ọlọ́run ní faburu sí ọmọ mama wa tí Abdulgani tara wọn jáde sanbẹ ń jòkó ìyáda kafara ẹsìn ẹ jòkó padà mú kàfẹ́ máa bí tẹ́ ẹ wà ní tẹ ẹ rán ọmọ tá a mú bọ̀ yìí mo ní ṣàlàyé kankan fún yẹn má bínú kò mọ tí ipò kì í po tí ìrẹ́ àwọn àdí kókó kò sí mẹ́bà tẹ̀ ẹ bá rèé tiẹ̀ sí pàápàá kò sí máa yángún ọmọ kàárò kò mọ̀sẹ̀ mòórò kò sí máa ń domi ṣe kódà tó bá dín ẹ̀yà máa jóná kò sí máa súnṣe pàápàá ṣé ó máa bọ̀ ẹ̀yin lẹni ó máa bọ̀ o ẹ kọ tó àwọn tí ẹ fi ránṣẹ́ síbi kan wọ́n mánéjì náà ẹ dákun ẹ bá mánéjì ìyá aishada ìyá malali ìyá malali ìrírí ìyá malali lọ́ọ̀kan sẹ́ẹ̀rí Abdulgani ìyá máa rojọ́ gan ó látẹnumọ́ gan sẹ́ẹ̀lì máa wẹ́kọ̀mù àtẹnumọ́ rẹ̀ tálẹ̀ pé gani dákun tilẹ̀kùn ìní alẹ́ ànánà ló kú omi ó tó dé pẹ̀lú ẹjọ́ náà sẹ́ẹ̀rí tí ọmọ ọkọ ọmọ ẹni bá mẹ́jọ́ wá fọ́dọ̀ ẹni àpẹẹrẹ pé fẹ́ kú nù àpẹẹrẹ kí ni ìfẹ́ kù ìjọ tó bá mú ẹjọ́ náà lọ lé àwọn tó bí gangan wọn da ọmọ padà wálé o tó bá ti lè mú lọ́dọ̀ rẹ tó mú lọ́dọ̀ àwọn òbí tiẹ̀ wọn ò rí bí ìgbà tó fẹ́ pa ọmọ àwọn wọn da padà wọn àyọ̀ǹda rẹ tí bá ṣe mẹjọ wá ìfẹ́ràn ọmọ yín nù ẹ akọmọdéètì rẹ kẹgbọn tó wí kẹsì sọ tó ju ọpọlọ àyíṣà lọ fún tí ó fi fìdí múlẹ ọlọrun ní pa gbogbo wọn fún. ami haula wala kuwata illa billahi alayhi wa sallam subhana rabbika rabbil izzati amma yasifun wa salamu ala mursalin walhamdulillahi rabbil alamin.